Abisinwin máa ń dà wọ́n láàmú kí wọ́n bímọ tó kó wá kó bí orí ayé kí ló máa ń fa sáà. àwọn kan wà ó wà ní ìran wọn tó máa ń ṣe wọn tí ó bá tètè lọ sílé ọkọ tí kíní ẹ̀ bá ti ṣe tó bá gbé lọlé wọ́n á ṣe nǹkan fún ọ̀tọ̀ nìyẹn. tàlẹ̀ àyà. ara àyà that means pé kẹ́yàn gba owó lọ́wọ́ ọkùnrin wà mẹ́. ìmí wà. bẹ́ẹ̀ni kẹ́wọ̀ ọjọ́ bí ọlọ́pàá kó máa gbàgbà púpà tàbí àwọn kọ́sítọ́ọ̀mù yẹn kan sísẹ̀ wọ́n bá ṣépè fún wọn ó máa ọmọ tí wọ́n bá bí tí wọ́n ti dira kíní àáyá láti lórí àwọn ọmọ wọn. ok kàlẹ́ kọ́ ṣe fún mi. wọ́n bá ṣe ẹni tó bá dira gidi ẹ̀jẹ̀ ń sọ fún ilé ni ẹni tó bá lo gbèpè dànù ó wà dáadáa kí ẹ ṣe gbogbo yẹn lẹ́ lè ṣépè fún kó tó mú o. èpè yẹn máa rí dànù. aborí dèpè nù. bẹ́ẹ̀ ni gbèpè dànù ń pè é kò sí èpè yẹn bọ́ bá ní kó ń ṣiṣẹ́ báyìí bẹ́ẹ̀ bá ṣe fún ọ̀rọ̀ ni ṣùgbọ́n tí ò bá tọ́jú àwọn ọmọ tó bí kíní yẹn máa effect kò ní kú mbẹ. ìpè tí ò mú yẹn. bẹ́ẹ̀ ẹjẹ sọ fún bẹ́ẹ̀ ni sẹ́mọ̀ àṣẹ yàtọ̀ sí pé èpè arọ ni spirit yẹ tí ó ti ń sìn ó máa jókòó síbi ibi tó ń ràn yẹn ni ẹ̀dọ̀ tó ń ràn yẹn a máa gbé bẹ́ẹ̀ ni tí ó ti ń a máa gbé bẹ́ẹ̀ ni so òun fà ìkẹta tó bá jẹ́ èmèrè òun ṣẹlẹ̀ sí wọn náà tó bá ti bí báyìí tó bá jẹ́ ọmọ bẹ́ẹ̀ ni ọmọ èmèrè ọ̀nà tí tó fi ń ṣẹlẹ̀ nìyẹn. ṣé irúgbìn mẹ́jọ ṣe fẹ́ ṣá tó bá ti bímọ tó bá yìí wèrè ni. ẹ dùgbà tó bá fẹ́ tó kó tó mọ̀ pé wèrè ni. sọ wá lọ́nà àbáyọ. ọlọ́nà àbáyọ ayé àtijọ́ ẹ sọ fún yín pé àwọn babaláwo báwọn bá sọ fún ẹ̀ náà fi fẹ́ ìyàwó tó pọ̀ ẹlòmíì ó lè bímọ fún ní ó ya wèrè wọn á gbé dẹ́dọ̀ wọn á lè gbàdúrà fún wọn bàbá náà kan já wèrè tó bá yá wọn á kó sọ pé kí wọ́n fọwọ́ mu o àwọn babaláwo àtijọ́ wọn kóbìnrin jọ àti òde àtijọ́ ẹni sùúrù eléyìí tẹ́ bá rí kóbìnrin jọ ajé àrùn ló ń ṣe obìnrin yẹn tó bá wò wọn kó gbé fún pé ìwọ ló mojú ẹ̀ kókó máa fẹ́ òun náà fi níyàwó tó pọ̀ kìí ṣe pé wọ́n tẹ̀ máa ṣe kinní tó bá dẹ̀ fẹ́ bímọ ọmọ dáadáa náà bí o ọmọ ilé ló máa ń jáde lára wọn. kì í ṣe àwọn ọmọ wò. bẹ́ẹ̀ ni o kì í ṣe àwọn ọmọ dáadáa náà bí. bọ̀ ó yàtọ̀ sáwọn kan wà o ìran wọn máa ń ya wèrè ìran kan wà tó jẹ́ pé wọn ò lè ṣe wọ́n máa ya wèrè gbẹ̀yìn ni ìran ló wà ẹ̀yẹn wà ọ̀tọ̀ ni. wọ́n ṣe pé irú ẹ̀ tí o mọ̀ pé ègún wà. ègún ti wà. ẹ jẹ́ sọ fún ilé ní gbogbo àwọn ọmọ ìtàn máa sọ pé Jésù kú torí ẹ̀ṣẹ̀ wọn ṣé Jésù kú torí ègún wọn ègún ló burú jù ègún ló burú jù mo máa sọ fún ẹ̀kan ẹlòmíì ò mọ̀ mo máa ń sọ Ọlọ́run kì í dáríjì yàn o àwọn ló ní Jésù ń dáríjì wọn o ti Jésù nìyẹn Ọlọ́run kì í dáríjì torí àwọn kan ní Jésù lọ́lọ́run irọ́ o Ọlọ́run kì í dáríjì yàn pé wá ṣàlàyé fún ilé ni tó bá tẹnìkan jẹ́ tọ́lọ́run wá tó wá bẹ̀ sí tọrọ ìdárí ẹ̀ṣẹ̀ ó wà lọ́wọ́ àfa àtàwọn wòlíì mi tó bá ṣiṣẹ́ bí wọ́n máa tọrọ ìdárí ẹ̀ṣẹ̀ wọ́n máa yíra. wọ́n máa tọrọ ìdárí ẹ̀ṣẹ̀ wọ́n máa yíra àwọn mùsùlùmí láwọn tún bá ṣe ń gbọ́ sí nǹkan aburú tó ṣe yẹn Ọlọ́run á dáríjì wọ́ tó ti tọrọ yẹn ṣùgbọ́n ọwọ́ àwọn ọmọ ẹ tó bá bí Ọlọ́run á béèrè lọ́wọ́ wọn tó bá ti béèrè tó ti jìyà ẹ̀ṣẹ̀ wọn ti dáríjì nìyẹn. ẹ wo Dáfídì bọ́lọ́run sọ pé kò sí jẹ́ tó dàbí Dáfídì àmàbí Dáúdà bí ìránṣẹ́ mi Ọlọ́run sọ pé idà ò ní kú òlé ẹ̀ ṣùgbọ́n ọmọ ẹ̀ tó fi dà pa wà. ó láti gbẹ̀san yẹn kó tó dáríjì yìí nǹkan tó yẹ ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì nìyẹn wọn ní Jésù ti kó ẹ̀ṣẹ̀ wọn lọ Ọlọ́run kì í dáríjì yàn yóò di ẹ. a gbà padà a lọ kí ẹnìkan lọ nígbà kan ọlọ́pàá ni wọ́n fìbọn pa ọmọ ẹ̀ nígbà tó bá ká má sọ̀rọ̀ lẹ́sàn ni. ó confess fún yín. bẹ́ẹ̀ ni ó ní ẹnìkan wọ́n fìbọn pa ọmọ ẹ̀ ní school òun gbà tí wọ́n gbé kéèsì ẹ̀ wá sẹ́dọ̀ ọlọ́run ṣáàyè àwọn gbowó lọ́wọ́ ẹ̀ oní sport tó fi bọ́n pa iná ti fi sport pa ọmọ òun
tó sọ bẹ́ẹ̀. bẹ́ẹ̀ ni pé nǹkan tó òun lòún gbèrè ẹ̀ ó dẹjọ́ yẹn ló wọ́n gbogbo ẹ̀ ló sọ. bó ṣe lẹ̀ òun ló máa tó bá nímọ̀ ó máa careful láti ṣe ibi o àwọn bàbá yà àtijọ́ á sọ fún ẹ pé má jẹ́ kẹ́mi bọ́ lọ́wọ́ ẹ o á sọ fún ẹ. gbogbo àwọn míì ní tí ìyà ń jẹ tó ń kàwé tí ìyà ń jẹ ègún nǹkan tí bàbá wọn ṣe àti ìyá wọn ṣe ló lẹ̀sán yẹn ké lórí wọn o. bọ́ọ̀gbàwé mẹ́wàá wọ́n máa sá kiri wọn aládùúrà wọn gbà. mo fẹ́ sọ̀rọ̀ kan fún ilé ni nígbà tí ó tó àkókò tí mo mọ̀ pé bàbá mi máa kú mo wá pe bàbá mi mo ní bàbá mi mo ní ọmọ ológo lèmi o kí ni ìwà tó wù tí mi ní fúrógò mi lò tó lè disturb mi. ẹ bèrè bẹ́ẹ̀. bẹ́ẹ̀ ni ó ní kí n kárí o láwọn ẹ̀gbọ́n mi ò ní làkàyè báyìí lọ́lárun kan ó tún gbà mí lọ́wọ́ lòun fi máa ń kírẹ́dìtì mi ní ọmọ tóun bí ló wá sọ fún mi pé tóun bá kú ìlú ló lò kú wọn o ìlú ló ní òkú. ó sọ wọn bá máa ṣe ó dẹ̀ sọ fún mi ó tẹ́ kóun ti sọ lójú àwọn ẹ̀gbọ́n mi ọ̀nà sọ pé tóun bá ti kú kò ṣé òun máa mọ nǹkan kan mọ́. nígbà tó tún máa ṣe bí ọ̀sẹ̀ méjì ó tún pè mí ṣé àwọn pé ó ṣe bẹ́yẹn nígbà tí ìyá máa tún kú tó ránṣẹ́ sí mi pé òun ní pẹ́ lọ òun bá mi sọ̀rọ̀ tóun fẹ́ sọ. bàbá sọ bẹ́ẹ̀. bẹ́ẹ̀ ni ó rán àwọn èèyàn sí mi torí mọ̀ mo ti mọ̀ àwọn àbúrò ẹ̀ ti sọ fún everything wọ́n ti jáde pé gbogbo aṣọ ẹ̀ kó máa wọ aṣọ tuntun tó wà lé kó máa kó máa wọ ó ti mọ̀. so ó wà nílé wa tó bá ti lọ wọn máa mọ̀ ìdílé ọba ìdílé ìyàwó mọ̀ èmi àti sọ láti máa sọ fún ọmọ ẹ̀ pé ẹ báyìí òun ní ká ti máa sọ̀rọ̀ sílẹ̀. mo wá bèèrè lọ́wọ́ ìyá mi mo ní kí ni ó ṣe tó lè dí ògo mi lọ́wọ́ àtìràwọ̀ mi. ẹ tún bẹ̀rẹ̀ ọ̀yà náà. ṣé o pọ́nmọ́ lọ́mọ jẹ tàbí o sábù sọmọ ìyáálé ẹ̀ kí n mọ̀. kí n lè sáré. kí n sáré ó lóun ò ṣe anybody o ó ní nǹkan kan tó máa ṣe ni pé ẹbí mẹ́sàn-án ni wọ́n gbọ́dọ̀ pa màlúù tí wọ́n gbọ́dọ̀ sòkú òun fún ó ní tá bá ti ṣe yẹn ó ní kò sí wàhálà. ìyá sọ nǹkan tó. bẹ́ẹ̀ ni ó ní tí wọ́n bá ti sòun fún ẹbí mẹ́sàn-án yẹn ó ní àní ògo ò ní lílò a lè ṣe gbogbo ẹ̀fẹ́ bí mẹ́sàn-án yẹn àwọn fámìlì mú tiwọn kì í ṣàwọn nìkan o